ṣoríire lọ́ṣùn adúpẹ́. Adúpẹ́ pé ìlérí Olúwa ṣẹ lọ́ṣùn. Kí bá má ṣe pé Olúwa ń kọ́ ilé náà. Gbogbo ṣiṣẹ́ wọn kàn máa ṣiṣẹ́ náà ní lórí asán. Nítorí pé Olúwa fẹ́ràn wa lọ́ṣùn. Ó fẹ́ ní rere ọ̀rẹ́ mẹ̀kúnnù ta wá lọ́rẹ́. Wípé kó wá gbé ìpínlẹ̀ Ọ̀ṣun délẹ̀ ìlérí. Adúpẹ́ pé ìlérí Olúwa ṣẹ lọ́ṣùn. Kí bá má ṣe pé Olúwa ń kọ́ ilé náà. Gbogbo ṣiṣẹ́ wọn kàn máa ṣiṣẹ́ náà ní lórí asán. bẹ́ẹ̀ ni. Ìlérí Olúwa apex. bá ṣe pé Olúwa kì í ṣe pé Olúwa ò máa kọ́ ilé náà fúnra lára rẹ̀. Ẹ fọkàn balẹ̀. kì bá ṣe pé Olúwa ọba ò máa kọ́ ilé náà fúnra ara rẹ̀. Agbára Olúwa fọ́. èèyàn tó bá ń kọ́ wọn ó máa ṣe làálàá wọn ó máa dààmú lórí asán ni. Ó máa ṣẹlẹ̀ kejì àmì àṣẹ. àmín. Adúpẹ́ pé ìlérí Olúwa ṣẹ lọ́ṣùn. ọpẹ́ ni fọ́lọ́run ọba o. Má ṣe pé Olúwa ń kọ́ ilé náà. ìlérí Olúwa kò ní í ṣaláì mọ̀mọ́ ṣe yóò tún ṣe lẹ́ẹ̀kan sí nípínlẹ̀ Ọ̀ṣun lágbára Ọlọ́run. léyìí tá a kò sí yìí a ti fi lọ́lọ́run lọ́wọ́. Ìlérí Olúwa. Ọlọ́run ni kì í ṣe èèyàn. Kí bá má ṣe pé Olúwa ń kọ́ ilé náà. síwájú ohun gbogbo àfọpẹ́ fọlọ́run ọba tó tún fún wa lóore ọ̀fẹ́ láti pàdé lónìí. Lórí asán. ó dìjẹ́ ìjọ tá a tàta pínṣẹ́ o. ọpẹ́ fún Ọlọ́run lórí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Alhaji Isaac Adégbóyèga Oyètọ́lá. gómìnà tó fẹ́ràn ìtẹ̀síwájú dẹ́kùnkùndùn gómìnà ọmọ ẹgbẹ́ onítẹ̀síwájú pàtàkì gómìnà Isaac Adégbóyèga Oyètọ́lá tó ń tukọ̀ ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀ṣun tí ìpínlẹ̀ Ọ̀ṣun sì fi ń tẹ̀ ẹ́ síwájú tó sì tún jẹ́ pé ní ọjọ́ 16 oṣù keje tá a wà yìí a tún gbìmọ̀ pọ̀ a tún foríkorí a tún tẹ̀ka pìràpìrà a tún dìbò yàn tó wàá máa tẹ ìpínlẹ̀ Ọ̀ṣun síwájú sí i. Ẹ náà ní lórí asán. ọpẹ́ fọ́lọ́run lórí gómìnà ọpẹ́ fọ́lọ́run lórí gbogbo àwọn abẹ́síkáwọ́ gómìnà pátápátá ọpẹ́ fọ́lọ́run lórí gbogbo ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láì dẹ́nì kankan sí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà Ọlọ́run adúpẹ́ o lónìí bóyá ní àbí tẹ́ ẹ wà ń bẹ̀ ń bóyá ẹ̀sẹ̀ ń gbọ́ ètò yìí fúngbà àkọ́kọ́ bẹ́ẹ̀ sì gbọ́ fúngbà àkọ́kọ́ ètò yìí tún ti dé báyìí lálejò lọ́ọ̀dẹ̀ ẹ̀yin náà nù o ìlérí Olúwa alfa àwọn ńlá pè ètò yìí ìlérí Olúwa vendors àwọn ni wọ́n gbé ètò yìí kalẹ̀ lábẹ́ ìdarí ọ̀gá wa pátápátá yányán túà kàṣà ọmọọba Dayọ̀ bàbá rántí kò ní tán lọ́wọ́ yín kò ní tán di yín ọmọ aráyò ní na ìka kà á tán sí yín àwọn tí wọ́n rò rè wípé ó tó yẹ kí ètò kan wà kó jẹ́ wípé kò ní jẹ́ àtẹnudẹ́nu tó jẹ́ pé bó ṣe ń lọ gangan àwọn èèyàn ó máa tẹ̀lé tó jẹ́ pé bó ṣe ń lọ náà làwọn èèyàn ó máa gbọ́ kò ní jẹ́wọ́ ní tàbí ṣùgbọ́n èyí tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu ààfin òòṣà lọ́sọ̀ apology to Palawẹ́ o kò lè bínú ọ̀rẹ́ mi ni. ọ̀gbẹ́ni Dayọ̀ bàbá rántí àdúpẹ́ lọ́wọ́ yín o bákan náà ọ̀kan lára àwọn òpómúlérò ẹgbẹ́ ni bàbá mi ọ̀gbẹ́ni Bọ̀sún Ọlọ́run nípẹ̀kun ọjọ́ tá a bá pàdé pẹ̀gẹ́dẹ́ ó gbiná wọn ó gbowó kan ní jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn wá àgbà náà bàbá mi Alhaji wa Oyèníyì àdúpẹ́ lọ́wọ́ yín o lẹ́yìn wá àgbà náà ni màá kí akọ̀wé àgbà ọ̀gbẹ́ni Jimoh Ọlọ́rẹ́dẹ́ ó ní akọ̀wé àgbà yẹnyẹn fún ìlérí Olúwa vendors tó tún jẹ́ alámòjútó pàtàkì fún ètò yìí mò ń retí ìpè akọ̀wé àgbà ọ̀gbẹ́ni Jimoh Ọlọ́rẹ́dẹ́ yóò pè mí sórí ètò yìí mò ń retí ìpè rẹ̀ lẹ́yìn wá àgbà náà ó ní màá kí kọ́mí Táíwò Bákàrè dáàjọ wà lórí ètò yìí níjẹ̀jọ Ìyẹ̀rú Ọ̀yàn olódi gbogbo tí jẹ́ odò ọ̀tí mú pápátá jákèjádò fún ìlérí Olúwa vendors wọ́n ní Táíwò Bákàrè ó dọwọ́ rẹ̀ Táíwò Bákàrè ló dọwọ́ Ọlọ́run náà ó sì bá gbogbo wa ṣe bá a ṣe ń fẹ́ lọ́lọ́run ó ṣe mo sì ń retí àlejò mi lórí ètò ṣùgbọ́n síwájú kó tó di pé àlejò ó bá mi ń bì í ọmọ bàbá mi kan pàtàkì nínú òṣèlú nínú ẹgbẹ́ onítẹ̀síwájú òun ni mò ń retí lórí ètò yìí
n ò ní tí ìbẹ́ ọdún ni kì í ṣàìmọ̀ fọlọ́kọ. ṣùgbọ́n báyìí mò ń retí ìpè akọ̀wé àgbà fún ILERIOLUWA vendors. ọ̀gbẹ́ni Jimoh Ọlọ́rẹ́dé. ṣé ẹ mọ̀ wípé ètò ìpolongo ìbò ìta gbangba ó ti bẹ̀rẹ̀ ó ti gbìnàyà. ọlọ́pọlọ pípé. gómìnà sì ti lọ sí Ìwó. àbíwá pẹ̀lẹ́. ọ̀gbẹ́ni Jimoh Ọlọ́rẹ́dé ló ń pè mí o ẹ jẹ́ ń gbé ìpè ọ̀gbẹ́ni Jimoh Ọlọ́rẹ́dé mo ní nǹkan pàtàkì tí mo fẹ́ bi wọ́n. ọ̀gbẹ́ni Jimoh Ọlọ́rẹ́dé ẹ mọ̀ kú iṣẹ́ ìlú ẹ kú ọjọ́ mẹ́ta o ẹ kú lílọ bíbọ̀ bá a ṣe ń fẹ́ lọ lọ́run ó ṣe é o. ọ̀gbẹ́ni Jimoh Ọlọ́rẹ́dé mo fẹ́ kẹ́ ẹ já mi nírọ́ àwọn èèyàn ń sọ wọ́n ní ẹ lọ sí Ìwó pẹ̀lú gómìnà a sì fẹ́ mọ bí Ìwó ṣe rí n tá à ń gbọ́ ni wípé ó dàbí ẹni wípé Ìwó òun láwọn èèyàn jáde tó bó ṣe yẹ mo nírọ́ ni o ẹni tó sọ bẹ́ẹ̀ mo fẹ́ bá mẹ́kẹ́ ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n gbọ́ pọ̀n lẹ́nu oníkàn bó ni Ìwó ṣe rí. Ọ̀ṣun tó bẹ́ẹ̀ gẹ́ ó fi ọlọ́pọlọ pípé akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ àmọ̀lò abìwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù Alhaji Isaac Adébóyèga Oyètọ́lájì ń kí wa nípínlẹ̀ Ọ̀ṣun pé kí ó máa tu ọkọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun lọ sí ilẹ̀ ìlérí ènìyàn tó bá ti rí eyín ọ̀yà ó yẹ kó mọ̀ pé dandan ni kó géko gìrìgìrì kọ́ àṣeyọrí tí kò pariwo ìfọ̀kànbalẹ̀ Ọ̀ṣun tó ń tún ìpínlẹ̀ Ọ̀ṣun sọ bí ẹni sọ gbà bẹ́ẹ̀ gbéra tán bẹ́ẹ̀ òrì bẹ́ẹ̀ ń fò ní kò wẹ́rẹ́ kò súrákì bí gbogbo etí ṣe ń gbọ́ bẹ́ẹ̀ ni gbogbo ojú rí kedere mọ̀nàkàì ti kéré ti kéré ìpínlẹ̀ Ọ̀ṣun ẹgbẹ́ o tí àwo báńkì fún ni àsìkí fún àwo náà padà ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun ojúṣe gbogbo wa ni o ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba gómìnà Gbóyèga Oyètọ́lá bí ìgbà ẹ̀ka tí fọwọ́ ti lé tílé fi ró gẹ́gẹ́ kí ìgbésẹ̀ akíkanjú rẹ̀ láti gbé ìpínlẹ̀ Ọ̀ṣun dé ilẹ̀ ìlérí kó lè bá àrọ̀rùn mùkẹ́mùkẹ́ òdu àwo làwọn fi gbọ́ bẹ̀ iṣu ìpínlẹ̀ Ọ̀ṣun yóò dènà fún gbogbo wa jẹ́ o wọn ò ní fi re tiwa ṣàpínlẹ̀ lágbára Elédùmarè ọ̀gbẹ́ni Dayọ̀ Babarántí tí í ṣe olùdásílẹ̀ ILERIOLUWA vendors nípínlẹ̀ Ọ̀ṣun ló ń fọn rere ẹ̀ bẹ́ẹ̀. Nàgàlówó orí ẹ̀yin èèyàn ká sojúṣe wa. Nàgàlówó orí nàgàlówó orí ẹ̀yin èèyàn ká sojúṣe wa. ọ̀rọ̀ ìdàgbàsókè ìpínlẹ̀ yìí owó orí sísan ló lè ṣe o. Nàgàlówó orí ẹ̀yin èèyàn ká sojúṣe wa. àwọn orílẹ̀-èdè tí wọ́n làkùn láta lágbàáyé àwọn ènìyàn ibẹ̀ wọn ò dágun láti ojúṣe wọn òun ló jẹ́ kí wọ́n máa wà lókè téńté owó orí tí àwọn bàbá wa ń san lọ́jọ́ wọn àná òun ló jẹ́ kí ayé àti àyè wọn rọrùn mùkẹ́mùkẹ́ tí a ò bá rán ni sọ́jà ọjà kì í rán ni sílé o ènìyàn tó bá dá mi síwájú ni yóò tẹ ilẹ̀ tútù owó orí tí a bá san. òun ni gómìnà ọlọ́pọlọ pípé Alhaji Isaac Adébóyèga Oyètọ́lá yóò papọ̀ mọ́ ìwọ̀nba owó tó ń rogún lóṣooṣù sínú àsùnwọ̀n ìpínlẹ̀ Ọ̀ṣun látọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí tí wọ́n fi ṣe àmúṣe iṣẹ́ ìdàgbàsókè ìlú mèremère tá ń pò ń gbẹ́rẹ̀. gbogbo àwọn bàbá wa orí adé jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun jà ń lóhùn tẹ̀ wọ́n ní ká jọ̀wọ́ jàre ká sanwó orí o fún ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun. Alhaji Olóyè Ahmad Gazali Owólabí Kasmo tí í ṣe alága àti agbátẹrù ìpolongo fún ọ̀rọ̀ owó orí sísan tax advocacy nípínlẹ̀ Ọ̀ṣun ló kéde. Akọ́ṣẹ́mọṣẹ́ àbíwá pẹ̀lẹ́ gẹ́gẹ́ bí orí adé tù gómìnà Adégbóyèga Oyètọ́lá ó máa ń hùwà lórí òwò ó ń sọ gbódìlé ó ń sàkìtàn dán. hello. ọ̀gbẹ́ni Jimoh Ọlọ́rẹ́dé ẹ̀rọ kọsẹ̀ lẹ́ẹ̀kan ṣùgbọ́n ohun tí mo béèrè àwọn èèyàn gbọ́ ohun tẹ́ ń sọ ṣùgbọ́n ní báyìí o gbogbo ayé ló ń gbọ́ yín pátápátá yányán ìwọ tẹ́ ẹ lọ ẹjẹ́ tútù béèrè ń béèrè ìwọ tí gómìnà lọ àwọn nǹkan wọ́n sọ wọ́n ní àwọn èèyàn tó jáde wọ́n ní pẹ́sẹ́pẹ́sẹ́ báyìí ni wọ́n mo fẹ́ bá wọn mẹ́kẹ́ ṣùgbọ́n mo fẹ́ gbọ́ pọ̀n lẹ́nu oníkàn kí wọ́n lè mọ̀ pé nǹkan ṣẹnu rẹ ilẹ̀ rẹ̀ dòdò ní wò ó kí ló ṣẹlẹ̀ ń wò ó. bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí gómìnà wa Ọlọ́lájú Àlàájá Gbóyèga Oyètọ́lá wọ́n tẹ̀ nílùú Ìwó ilé ìfọ́sọ̀gbọ̀ ìlú Èjìgbò ní ìlú Èjìgbò sọ́rí àwọn oyinlẹ̀ Yorùbá wọn ní àdúgbò ti sọ. wọ́n tẹ àtẹ̀kùn ní ìlú Èjìgbò báyìí ni ní ìlú Èjìgbò.
ọgbẹ́ yẹn tọmọ. Àwa ń bi àwọn èèyàn pé kí ló dé tẹ̀lé kò tó yìí. Wọ́n ní àwọn fẹ́ fi ìmoore àti gómìnà ní. Wọ́n ní àwọn ọmọ rírì iṣẹ́ tí gómìnà ṣe. Wọ́n ní ẹ̀dẹ̀ ara ìdìbò road. Pé láti bí ọdún mẹ́tàlélọ́gbọ̀n ló ti wà ń bẹ tó ti ní ìdí àtúnṣe. Wọ́n ní ìtọ́jà wọn lẹ́nu ní ìlú Èjìgbò ni pé àwọn ti ní abẹnugan mẹ́ta sẹ́yìn. Wọn ò rí àǹfààní àti ṣe ọ̀nà yìí. Wọ́n ní Najim Salam tó bẹ̀ fún òǹbẹ tó lọ́dún mẹ́jọ. Wọ́n ní Adéjàre Bello ní ẹ̀kọ́ yìí náà ni. Wọ́n ní Gbẹ̀mẹ̀tọ̀ Mọ̀jídà Làbí tí wọ́n jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ asòfin lóṣogbo. Tó bí ó ṣe nípa ní egun tó wọn ò rí ọ̀nà yìí ṣe. Ṣùgbọ́n nígbà tí gómìnà dé, gómìnà sì dá ọ̀nà yìí, ọ̀nà yọ kùlùlù. 25 kìlómítà rò kì í sọ̀nà tó kéré. 25 kìlómítà. Wọ́n ní lẹ́yìn eléyìí, àwọn fún ìmúre hàn sí gómìnà pé wọ́n tún bá wọn da 3.8 Èjìgbò City Road. Pé gbogbo ọ̀nà kọ́lọ́fí tó wà nínú Èjìgbò ní ó jẹ́ 3.8 kìlómítà. Gómìnà tó bá wọn dà á. Wọ́n ní àwọn ọmọ rírì, àwọn tó gbọ́dọ̀ gómìnà. Wọ́n ní General Hospital Èjìgbò. Wọ́n ní gómìnà lórí fertilizer. Wọ́n ní gómìnà ló sọ di ọ̀tún. Wọ́n tún bá àwọn kọ́ ilé àwọn dókítà tó máa gbẹ̀bí lọ́kọ́ kọ́rí fún wọn. Nítorí pé nígbà míì, èyí ò fẹ́ bímọ, dókítà tó gbẹ̀bí kò ní sí ráńdì. Èyí nígbà míì ọ̀rọ̀ máa ń yíwọ́. Ó máa ń jẹ́ bí àwọn èèyàn fẹ́ nígbà míì. Èrò yìí wá ti pọ̀ jù. Wọ́n náà wá fẹ́ fi ìmoore hàn sí gómìnà. Àwọn àti dá gómìnà lójú pé ìbò tó ń bọ̀, àwọn ó di ìbò, wọ́n wá sọ ìbò yẹn lórúkọ. Wọ́n ní yóò máa jẹ́ ìbò ìmoore. Inú gómìnà dùn wípé kódà wọ́n kọrin, wọ́n jó, wọ́n lùlù, wọ́n yọ̀. Wọ́n kọrin wípé èmi ò ní sálà ìmoore. Ìbò ní sálà ìmoore. Oyètọ́lá sóore fún wa l'Èjìgbò. Ìbò ní sálà ìmoore. Olórin táwọn máa kọ ní July 16 ní ọjọ́ kẹrìndínlógún oṣù tí ń bọ̀. Ní ọba àwọn tí ń tẹ̀ka gómìnà, orin yẹn làwọn ọmọ fi tẹ̀ka. Orin ìmoore sí gómìnà. Wọ́n ní yàtọ̀ sí pé gómìnà fún ọmọ Èjìgbò ní ipò ńláńlá. Pé gómìnà ó ti dáadáa sílùú Èjìgbò àti gbogbo agbègbè rẹ̀. Nígbà tá a dé ẹgbẹ́dọ̀ rẹ̀, bákan náà ni èrò ti yapa, èrò ti pọ̀ jù. Lánàá, a lọ sí ilé ogbó, a lọ sí bóde òsì, a lọ sí Ìwó. Èrò táwọn wí náà ti pọ̀ jù. Wọ́n ní àwọn náà ń fi ìmoore hàn sí gómìnà ni. Nígbà tá a dé ilé ogbó, wọ́n dàgbà fún gómìnà. Wọ́n ní gómìnà wa yóò dàgbà, yóò dògbó. Wọ́n ní àwọn nígbàgbọ́ pé alálẹ̀ ilé ogbó yóò ti gómìnà lẹ́yìn. Ìgbà tá a dé bóde òsì, ìyẹn Ọláolúwa, wọ́n ní àwọn fẹ́ fi dá gómìnà lójú wípé Ọláolúwa ni ILERIOLUWA ń jẹ. Ìyẹn ní Ọláolúwa local government. Wọ́n ní Ọláolúwa tí Oyètọ́lá ń jẹ. Àwọn pọ̀ máa tún tẹ̀síwájú láti dúró sí gómìnà. Nígbà tá a dé ìlú Ìwó ní àná, èrò táwọn wí yìí ó ti lágbára jù. In fact, Ọlọ́run ni ò jẹ́ kí Tampido wà. Ọlọ́run jẹ́ káwọn èèyàn máa tẹra wọn pa. Àwọn náà ní kò sí nǹkan o. Àwọn dúpẹ́ lọ gómìnà náà. Inú gómìnà wa dùn. Ayọ̀ gómìnà kún. Orí gómìnà wú. Gómìnà wa fi dá ìlú Ìwó lójú wípé ọ̀nà Òṣogbo Ìwó road tí wọ́n ti ń ṣe lọ pé láìpẹ́ ìjábọ̀ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Láìpẹ́ gbẹjọ ìjábọ̀ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Nítorí pé ìdàgbàsókè Ọ̀ṣun ó jẹ gómìnà lójú púpọ̀. Ìdàgbàsókè Ọ̀ṣun ó jẹ wọ́n lógún. Gómìnà ní ọwọ́ òṣìṣẹ́ kò pàtánù. Nígbà tí gómìnà ti dé, òṣìṣẹ́ ò dáadáa lẹ́jọ́ kan rí. Gómìnà ti wọ́n àbí arígbà tó ti dáadáa lẹ́jọ́ kan rí. Kò sí eléyìí ò ṣẹlẹ̀ rí ní àìmọye ọdún sẹ́yìn káàkiri ìjọba lọ́sùn. Kí gómìnà kó tó fi ọdún méjì mẹ́ta, àríbá òṣìṣẹ́ ó daṣẹ́lẹ̀. Gómìnà ti lo ọdún mẹ́ta àbọ̀. Ń pẹ́ dẹ́ni lọ, òṣìṣẹ́ lọ́sùn ní ẹ̀ka lẹ́jẹ̀ ẹ̀ka, nọ́ọ̀kì ní NUT ní NEMIT. Wọn ò dáṣẹ́ sílẹ̀ fún
lọ́gbẹ́ president lọ́sùn ẹ̀ẹ́dẹ́gbẹ̀dàmù kan wà tó wá sórí rédíò. bẹ́ẹ̀ni ní ìlérò àfà. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. wọ́n ní ọ̀tá Ọ̀ṣun nìkan ni ò ní dìbò Oyètọ́lá. bẹ́ẹ̀ni bí wọ́n ṣe sọnù bí wọ́n ṣe sọ́ngbà tí mo gbà wọ́n lálejò nù bí wọ́n ṣe sọnù bẹ́ẹ̀ni. nígbà tí a retí àlejò wa tó máa darapọ̀ mọ́ yín. mo fẹ́ fi dá yín lójú wípé gómìnà wa wọ́n sọ fún ẹ lẹ́ẹ̀dìbò lẹ́nìí wọ́n sọ fún ẹ ní Ìwó bákan náà lánàá wípé àwọn ò ní sáláì mọ́tẹ̀síwájú láti máa ṣe dáadáa sọ́sùn nítorí wípé òríjínà ọmọ Ọ̀ṣun ńlá wọn pé àwọn ọgbà láti léèrè òbí tó bí àwọn ìmáàmù ni nítorí pọ̀. ìpè ọmọ síbi ẹ ń já tíntín. gbogbo ṣiṣẹ́ wọn kàn máa ṣiṣẹ́ náà ní lórí asán. ó ṣe bí ẹ ń já tíntín. Olúwa apex ẹ. ọ̀gbẹ́ni Jímọ̀ Ọlọ́wẹ́dé bẹ́ẹ̀ bá gẹ̀ẹ́tì mi bẹ́ẹ̀ bá tún lè gẹ̀ẹ́tì mi ẹ tún gbìyànjú mi wò. ìlérí Olúwa. ìpè ó ti já tíntín o. agbára Olúwa. látara bẹ́ẹ̀ níbi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ ti parọ́ níbi tẹ́ ẹ lọ́hùn. Oyètọ́lá ó máa ṣẹlẹ̀ ké. ó ṣọ̀wọ́n kárí gómìnà kan kó máa darí ìpínlẹ̀ kan. adúpẹ́ pé ìlérí Olúwa. kó sì jẹ́ pé láti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní darí ìpínlẹ̀ náà ní nǹkan tí ó lé ní bí ọdún mẹ́ta. gbogbo ṣiṣẹ́. àwọn òṣìṣẹ́ ìjọba ń bẹ̀ wọn ò sì fìgbà kan kùn. àwọn òṣìṣẹ́ ìjọba ń bẹ̀ wọn ò fìgbà kankan wúkọ́. adúpẹ́ pé ìlérí Olúwa ṣẹ lọ́sùn. débi wípé wọn ó padà wá kọṣẹ́ sílẹ̀ páwọn ò ṣe. kọ́ ilé náà gbogbo ṣiṣẹ́. ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ dákun ẹ̀jẹ̀ ti bí ìsánákì èso oògùn. èèyàn tó lọ sójú ogun tó dé tó ní tẹ́ ẹ bá lára tó ń dá lójú ogun kò mọ̀ ṣe é sọ. adúpẹ́ pé ìlérí Olúwa. wọ́n wá bi léèrè pé irú ọ̀rá kí lọ dá. wọ́n ṣe pé Olúwa ń kọ́ ilé náà. ó ní bóun ṣe ń pa lógúnlógún bẹ́ẹ̀ ló ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. náà ní lórí asán. ṣùgbọ́n ẹsẹ̀ tí ó gbé báyìí wípé kó dáṣẹ̀ wọnú ilé ọmọ adìẹ mẹ́fà lọ́jẹ̀ pa o. pé ìlérí Olúwa ṣẹ lọ́sùn. ìdí tí ó fi kalẹ̀ kó jókòó nínú ilé jíjókòó tó jókòó àkàsò ẹ̀kọ́ mẹ́fà bàǹbàǹbà ló gbéwé lára ẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí ẹ̀kọ́. àwọn ọ̀jọ̀gbọ́n tí ń bẹ́ẹ̀ wọ́n wá ń sọ wípé bójú ọ̀bá tó togun ọ̀gbẹ́ni tó ní òun pa lógúnlógún òun pa lọ́gbọ̀nlọ́gbọ̀n lógun yìí bójú ọ̀bá tó togun èyí tó dánwò lẹ́yìn náà ń kọ́. ọmọ adìẹ mẹ́fà ló tẹ̀ pa yìí o. sọgbọ́dilé. àkàsò ẹ̀kọ́ mẹ́fà ló ti gbẹ̀mí ẹ̀ yìí o. ẹ ló sọ pé dìgbòrò àti fi síwájú Olúwa. òun náà la fi ń sọ fún gbogbo ẹ̀yin ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun. kejì lọ́sùn. gómìnà Isaac Adégbóyèga Oyètọ́lá. pé ìlérí Olúwa. kìbá má ṣe pé Olúwa ń kọ́ ilé. ọlọ́run ò ní jẹ́ góòlù ó sọnù máa lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun o. iṣẹ́ náà ní lórí asán. a ti ní góòlù nípínlẹ̀ Ọ̀ṣun o. gómìnà Oyètọ́lá. bá a bá sì ti ní góòlù kò sáà ń wò yán ká tó máa wá máa yọdún o pàǹdà kan bìkan mọ́. ṣe lọ́sùn. a ti ní góòlù nípínlẹ̀ Ọ̀ṣun o. adúpẹ́ pé ìlérí Olúwa ṣẹ lọ́sùn. ibi tá a fẹ́ gbin obì sí nípínlẹ̀ Ọ̀ṣun obì ti hù ń bẹ̀. a wà á máa gbìyànjú ká máa roko sí ndílókù. iṣẹ́ náà ní ọjọ́ 16 oṣù keje tó ń bọ̀ yìí. nítorí pé gbogbo wa a wà á jọ foríkorí àjọ fi kùnlùkùn. ó fẹ́ ní rere. kájọ dìbò káyọ̀ gómìnà Isaac Adégbóyèga Oyètọ́lá. pé kó. gómìnà tó nífẹ̀ẹ́ ìtẹ̀síwájú ọmọ ẹgbẹ́ onítẹ̀síwájú tòótọ́ tó ń tẹ ìpínlẹ̀ Ọ̀ṣun síwájú. adúpẹ́ tó sì tún jẹ́ pé lọ́sùn. ní ọjọ́ 16 oṣù keje kọ́ ilé. afẹ́kójúbọ̀ mọ́ tẹ ìpínlẹ̀ Ọ̀ṣun síwájú sí àfi síwájú Olúwa ni o. iṣẹ́ náà. ìlérí Olúwa ni ìlérí eléyìí kì í ṣe taláǹgbá kì í sì ṣe ìlérí èèyàn. apex. ìlérí Olúwa leléyìí o. ìlérí mọ̀ṣẹ́ rẹ̀ kan ò sí. ọkàn balẹ̀. ó di dandan kí ìlérí Olúwa ó ṣẹ. kàn gbé màṣẹ. látara bẹ́ẹ̀ agbára Olúwa. ẹ jẹ́ kí n yàbàrà kí n sọ nípa àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nípínlẹ̀ Ọ̀ṣun. Oyètọ́lá. àwọn bàbá wa àwọn màmá wa tí wọ́n ti fi àárọ̀ sán gbó wọ́n sì fi ọ̀sán làgbòrò. adúpẹ́ pé ẹ gbọ́ mi dáadáa.
gbogbo ipò yòówù kéèyàn ó wà láyé èèyàn sì ń bọ̀ wá sípò àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí o. nítorí pé nígbà tó bá yá èèyàn ó fi iṣẹ́ lẹ̀ béèyàn sì kọ̀ tó lòun ò fi iṣẹ́ lẹ̀ iṣẹ́ ó fi ilẹ̀ kó dàbí ìṣeṣẹ́ ìjọba. ìdílé tá a fi ń gbàládùá fún gbogbo àwọn bàbá àtàwọn màmá wa òṣìṣẹ́ fẹ̀yìntì pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ẹ ní fàìsàn lo ìfẹ̀yìntì yín ikú tó yáwọ́ kò sì ní pa yín ẹ pẹ́ fún wa o. ẹ dákun ẹ jẹ́ ká sọ lódodo nígbà tí gómìnà Isaac Adégbóyèga Oyètọ́lá tó déjọba òbítíbitì gbèsè ló bá lè àlejò mi dé o òjò máa bọ̀ yọjú sí mi àlejò mi dé wọ́n bá mi ṣètò nkẹ́tò òótọ́ àlejò mi dé o. Osata peace and progress. Àgbáríjọ ẹgbẹ́ àwọn tó ń ṣe tìfún tẹ̀dọ́ ara ọkọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun State Automobile Technician Association Osata nínú èyí tí a ti rí auto rewire charging battery panel beater auto spray painter vulcanizer car washers battery chargers and sellers seat cover and upholstery ń pe gbogbo ènìyàn sí ibi ayẹyẹ ìfilọ́lẹ̀ àti ìkójáde ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ wọn pẹ̀lú èròǹgbà láti ní ilẹ̀ fún ibùdó ilé iṣẹ́ ẹgbẹ́ wọn Osata Automobile Village jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun sátidé ọjọ́ 18 oṣù kẹfà ọdún tí a wà yìí ni ó wáyé ní Nelson Mandela Freedom Park Old Garage Òṣogbo aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Alhaji Isaac Adégbóyèga Oyètọ́lá ni ẹni àyẹ́sí pàtàkì. Ọmọọba Adégbóyèga Fámọ́dù lálága ọjọ́ náà. Alhaja Falilat Àríkẹ́ Ẹlẹ́rọ̀ lálága obìnrin. Sínétọ̀ Dr. Surajudeen Ajibola Basiru SRJ àti Alhaji Ibrahim Taofik Káyọ̀dé ITK ni olùfilọ́lẹ̀ pàtàkì lọ́jọ́ náà. ẹ ò rí bí a ti ṣoríire lọ́ṣun adúpẹ́. ẹ ṣeun adúpẹ́. adúpẹ́ pé ìlérí Olúwa. eléyìí tí mò ń sọ lọ nípa òṣìṣẹ́ fẹ̀yìntì òun ni wípé òbítíbitì gbèsè òun níjọba bá ń lẹ̀ lábẹ́ àkóso gómìnà Isaac Adégbóyèga Oyètọ́lá ṣùgbọ́n nígbà tí gómìnà dé ó sì ṣe ìpinnu wípé bówó bá ṣe ń rọgún sí àpò ìjọba lòun ó máa san owó náà ó sì ń san ó ń ṣe bẹ́ẹ̀. mo láyọ̀ láti sọ fún yín pé owó tó ti lé ní 43 billion òun ni gómìnà ti san lórí owó oṣù àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ẹ lọ kọ̀nfàmù ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tẹ́ bá ti gbọ́ lẹ́nu àfihàn mi òòṣà ló sọ bó ṣe jẹ́nu gómìnà dáwọ́ dúró o ṣùgbọ́n omi tó pọ̀ lámù òun ló jẹ́ orí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká máa gbóríyìn fún gómìnà nítorí pé gómìnà ń ṣiṣẹ́ takuntakun ní báyìí o àlejò mi ti dé sọ́dọ̀ mi báyìí o ọmọ bàbá mi Alhaji Kazeem Yusuf Okokangi wọ́n bẹ́ẹ̀ bí o nádà ó lè mi máa pè wọ́n wọ́n ti dọ́dọ̀ mi bí wọ́n wà ń bí ẹ bá ń kí àwọn èèyàn lù láàrin ìṣẹ́jú torí ìṣẹ́jú bíi 3 péré ló kù fún wa inú mi dùn pé ẹ tiẹ̀ méèkẹ́ ẹ kí àwọn èèyàn lù. mo kí ẹ̀yin ara ẹgbẹ́ òsókè dáadáa. mo kí ẹ̀yin ara lé ẹ̀rọ gbọ́dọ̀ gbọ́mọ ẹgbẹ́ onítẹ̀síwájú. mo kí ẹ̀yin ara lé mo rẹ̀ kí atọ́kùn ètò wa a máa rí yín bá wọn gbogbo o ẹ sì máa rí wa bá alẹ́gbẹ́ mi lọ́sùn ju APC lọ. bẹ́ẹ̀ni lábẹ́ ibi tá inú mi ti ẹ̀dùn fún nǹkan tẹ́ ẹ sọ àwọn èèyàn ló bá pátá ní ìpolongo òbó ti bẹ̀rẹ̀ àti wàá ta ẹgbẹ́ onítẹ̀síwájú ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú ẹ bá gba àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun nímọ̀ràn ọjọ́ 15 oṣù keje bóun ni ó ti rí. ṣe rí nílẹ̀ Yorùbá wọ́n lè fi kú wo oorun. kò ṣeé fi wúra wọn. tóbìnrin ò bá tọ́lé ọkọ méjì ò kò lè mé tó san. gómìnà wa alálùbáríkà ni Alhaji Isaac Oyètọ́lá Gbóyèga ó ti ṣe gudugudu méje owó òṣìṣẹ́ ò dúró nínú oṣù kẹrin ọdún yìí la tún gba àwọn ẹgbẹ̀rún kan tíṣà tó ń kọ́ ọmọléèwé kò ṣẹlẹ̀ nílùú Ọ̀ṣun state rí bó ṣe lásìkò tiẹ̀ owó fẹ̀yìntì tá à ń pè láwọn rìtayárí ìyẹn náà ò dúró gbèsè tá a bá ń lẹ̀ ká tó débẹ̀ almost about 140 billion ni àmúlànfààní sọ pé nínú ẹ̀ gómìnà wa san almost about 90 billion naira nígbà ìtọ́sùn jẹ ṣe rí yẹnikẹ́ni ó ṣe míì ohun tá a lè fi jẹ́ ká consolidate iṣẹ́ tó ti wọ́n lẹ̀ tí gómìnà ń ṣe òun náà ni pé July 16 kátúyàyà ẹ lè fi kú wórun o ẹni tó kàwé tó gboyè òun ni gómìnà ti wá. bẹ́ẹ̀ni ẹ bá wa lọ ọmọ ẹ tó pé àbọ̀ ẹ̀kọ́ lọ́wọ́ àti kọ́rúkọ ẹ̀ lásán gan-an odogun. àbọ̀ ẹ̀kọ́ sì máa fi ìyá jọ lọ́wọ́ ẹni. àbọ̀ ẹ̀kọ́ lẹ́ẹ̀rẹ́ ẹ ti mọ̀ pé ní báyìí wọ́n mọ̀ tì bá a ṣe gbọ́n tó ń pèlè Ọ̀ṣun torí Ọlọ́run gómìnà tiwa ó mọ tẹ́gbẹ́ ń gbà ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbàwé bọ̀ graduate ni ó kọ́ṣẹ́ mọṣẹ́ ó tún mọ̀ ń pa ètò bá a ṣe ń ṣe òṣèlú àti bá a ṣe ń ṣe ìjọba
ó tún wá jẹ́ nìkan tó yẹ pé kò jẹ́ ní tí pariwo gbogbo iṣẹ́ tó ń ṣe tá a bá ní kàkà lé ní èjì ẹ̀ta mo fẹ́ lè sọ pé lẹ́yìn bàbá Àkàndé kò sí gómìnà tó perform bí Alhaji Isiaka Alhaji Kazeem Yusuf Okokan ọjọ́ ti lọ ẹ kàn bá mi gbà àwọn èèyàn ní ìmọ̀ràn láàbò sí lórí ẹ tó padà sórí ètò yìí ni. mo gba àwọn aráàlú nímọ̀ràn àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà àtàwọn ìyá lọ́jà àtàwọn oníṣẹ́ ọwọ́ àwọn hairdresser ni o àwọn ọlọ́kadà ni o àwọn artisan ni o àwọn wẹ́dà ni o àwọn furniture ni o àwọn iṣẹ́ ìjọba pàápàá jùlọ ẹ̀yin iṣẹ́ ìjọba ẹ má mi kàn o. gómìnà wa bí ó ṣe ń sanwó yín as at when the 28th of every month ẹ̀ ń gbowó oṣù yín kò lè dá ọdún o. pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. ẹ má mi kàn. pẹ̀lú ògo Ọlọ́run. gómìnà wa kì í ṣe tó máa ń báyàn ṣàdéhùn tí ìmúṣẹ. ẹni Ọlọ́run ni. àwa rèé testimony là wa. ó ṣàdéhùn pẹ̀lú Ọlọ́run ó dẹ̀ múṣẹ́ lára tiwa. owó oṣù yín ò lè dúró. ẹ má torí pẹ́lẹ́ ìgbẹ́lẹ̀ kejì ń bọ̀ kẹ́rù mọ́ báyìí. ẹ ti tán Alhaji Isiaka Adégbòyèga ẹ ti tọ́ wọn wò. ẹ ti má dùn wọn. ẹ̀yin òṣìṣẹ́ mo ròyìn ni ẹ má jùbọ̀ yín nù. rere lolúwa. rere lolúwa. 20 July 16 lóṣù tó ń bọ̀ ẹ dìbò yẹn kó kún mo sì dá lójú pé owó òṣìṣẹ́ wo yín ò ní dúró àtàwọn àjẹmọ́nú yín tó yẹ kẹ́ máa gbà lásìkò wọn sìn wọ́n lè tẹ́ máa gbò lórí transfer from local government to state government wọ́n ṣe wọ́n lè tẹ́ máa gbò lórí promotion wọ́n fún yín wọ́n tún gbà ń ṣiṣẹ́ akínlá tó fẹ́ kó ṣe ó ti gbìyànjú ohun tá a dẹ̀ lè fi san lẹ́sàn-án ni pé pàápàá jùlọ ọmọ Òṣogbo lèmi ìbò Òṣogbo kún yóò kún ju ìtọ́lọ́lọ́ àdìbò yẹn kún ní agbára Ọlọ́run tó dàgbàsókè tó ti bá ìlú Òṣogbo ní agbára Ọlọ́run ìlú Òṣogbo ò ní dẹ́yìn amúgbó lóṣogbo àwa jẹ́wọ́ ohun tá a fi jámúbò yẹn ẹgbẹ́gbẹ̀rún PDP lè gbóṣogbo lọ́mọ lọ́wọ́ ọmọ ìlú làwa àtìlẹ́ bàbá àtìlẹ́ ìyá àwa la nílùú wa à ń sọ pé àwọn ìjẹ́ká ń sọ ìpínlẹ̀ pé lásìkò yìí o ìbò tó ń bọ̀ yìí o APC á ní resounding fifty là ń pè é Alhaji Isiaka Adégbòyèga wọ́n ti gbẹ́gbẹ́ wọ́n ti gbá owó fẹ́gbẹ́ wọ́n ti gbóúnjẹ fẹ́gbẹ́ wọ́n tún gbá owó bọ̀. inú mi dùn ẹ̀yin ẹ̀dùn àní ìjọba ẹ̀ lọ ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ gbogbo èèyàn pínlẹ̀ Ọ̀ṣun pátápátá ọjọ́ 16 oṣù keje gómìnà Isiaka Adégbòyèga tọ́lá náà là á dìbò wá fún o yóò ṣe rí náà nù ẹjọ́ ìpàdéjọ́ mẹ́jọ lónìí nígbà táwọn pàdé àlejò wa kàǹkà míì bó ṣe rí nù pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ká láyọ̀ o ká mọ̀dọ̀ olódì lẹ́yìn ara wa òdìjọ́ mẹ́jọ. a ti fi síwájú Olúwa ìlérí Olúwa yóò tún ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì. ọkọ̀ tuntun àjànàkú tí mi gbó kìjìkìjì 104.5. ẹ̀yin ọmọ mi nípìnlẹ̀ Ọ̀ṣun èmi bàbá yín bàbá Alárìíyá Túndé o. òkèkàdókè kọ́mẹ́dì bàbá Alárìíyá mọ́gàjí adẹ́rìnpòṣónú káfàtà ó ti kó wọ̀lú bíbà Atlantis Event Center tó wà lẹ́gbẹ̀ẹ́ NASFAT Ring Road Òṣogbo ni a ó ti pàdé bàbá Alárìíyá ní Sunday 26 oṣù kẹfà ọdún tí a wà yìí aago 3 ọ̀sán lè tó bẹ̀rẹ̀ adẹ́rìnpòṣónú bíi Alibaba Gbẹ̀ngà Adéyínká Ṣèyílọ bàbá Àkàmọ́ Nice Bash Lizzy J Remote ìyá amúfú Papi Wisi MC Deof Hack Bishop ATM Rasheed Akpala àti bẹ́ẹ̀ lọ ní ó wà ń bẹ̀. Tickets regular 2K VIP 10K platinum table 500K gold table 250K silver table 100K. ẹ ó máa rí tíkẹ́ẹ̀tì gbà ní stomach care BJ Dinners Alhaja Alamala Jalemi Chronicles Restaurant Oshuman Embassy Restaurants Naomi Beauty Spa Club Secret TP Exclusive Wears tètè lọ ra tíkẹ́ẹ̀tì o lè jẹ́ ọ̀kan lára àwọn tí yóò fi ẹ̀bùn plọ́ọ̀tì ilẹ̀ kan ṣe ìfàjẹ́ ní T-Pompi Estate ẹ pè sórí 07030583870 Love Cars nílùú Òṣogbo àwọn tó ń ṣagbátẹrù ẹ ní T-Pompi Estate JVP Cocoa Powder AMD Damap Adiviyanson Nigeria Limited ẹ̀jẹ̀ àgbàdé ń bẹ̀. It's educating, really informative, qualitative news as it breaks. It's OSBC Radio 2, 104.5 FM. Numero uno south of the Sahara, voice of the West. The studio time is 6 o'clock on OSBC Radio 104.5 FM. Ilé Àwíyé Òkèbalẹ̀ Òṣogbo. Olushola Egbodofo is on the news across the country.
nation. OSBC brings you the news. News across the country. Good evening and welcome to the news across the country. Osun INEC assures electorates of each free gubernatorial election. IGP implores police VIPAs to uphold professionalism. Nigerian Electricity Regulatory Commission promised improved service delivery nationwide. IPOB denies culpability in the crime wave in Southeast. Osun State Governor Mr. Adegboye Oyetola has reaffirmed that overall infrastructural development of the citizenry will continue to attract adequate priority if re-elected on the July 16th gubernatorial election. Governor Oyetola gave the assurance during the commencement of the second phase of campaign towards his re-election in Ayedire, ILERIOLUWA and Iwo local government areas of the state of Osun. Governor's office correspondent Sonia Onorinde completes the story. With the commencement of the second phase of campaign rally for the re-election of Governor Adegboye Oyetola in the forthcoming gubernatorial election in the state of Osun, Governor Oyetola campaign train stopped by at Kuta, Ileogbo, Bodeosi, Iwo, and Ayedire, ILERIOLUWA, Iwo local government areas of the state of Osun to solicit votes in ensuring victory for Governor Adegboye Oyetola. While speaking at the Palace of Oluwo of Iwo, Olowu of Kuta, Olugbo of Ileogbo, Olubode of Bodeosi, Governor Adegboye Oyetola affirmed that he is relentless in his focus towards infrastructural developments as well as welfare policies that impacts positively on the lives of Osun residents. In their separate remarks, Oluwo of Iwo, Oba Abdulrasheed Akanbi, Olowu of Kuta, Oba Hamid Adekunle Makama, Olugbo of Ileogbo, Oba Habib Adetoyese Agbade, Olubode of Bodeosi, Oba Noreni Abioye noted that the administration of Governor Adegboye Oyetola has been a pleasant and smooth journey for the residents of the state, with incredible achievement in all ramifications across the state, stressing that voters in their domains will reciprocate the gesture at the July 16th gubernatorial poll. Addressing members of the All Progressive Congress at Ileogbo Town Square, Community Grammar School, Bodeosi, as well as Iwo Town, Governor Adegboye Oyetola re-emphasized that developmental transformations as well as the overall welfare of the citizenry will continue to attract adequate priority for the benefit of all across the state. Ọdún kan ó lé ní oṣù méjì láti ìṣèjì ọ̀fẹ́ níṣẹ́bù làwọn àgbà yẹn àǹfààní fúlùú ni ọmọ yìí jẹ tọ́kì wọ́n jẹ síkì wọ́n jẹ ilé ìwòsàn lọ déédéé à ń tẹ̀lé yín ṣe oṣù tó ń bọ̀ ọjọ́ ńlá ni o ẹ jọ̀ọ́ níjọ́ yẹn ẹ mú káàdì yín ẹ lọ dìbò ẹ má jẹ́ wọn halẹ̀ mọ́ ẹ kò sí wàhálà kankan fẹ́ nìkankan o ẹ dìbò yín tí ó sí àní-àní ẹ sì dìbò The state chairman of the All Progressive Congress, Prince Gboyega Famodun, the Director General of Oyetola Campaign Council, Senator Ajibola Bashir, Senator Adeleke Oriolowo, representing Iwo Senatorial District, Honorable Yunusa Amobi, representing Ayedire Iwo Federal Constituency in the House of Representatives, the State Secretary of the All Progressive Congress, Alhaji Karamarudin Bisi Alao, as well as
former member of the State House of Assembly, Honorable Ajibola Akinloye, while extolling Governor Oyetola's impressive scorecard in all ramifications, implore residents in the state to ensure the victory of Governor Adegboyega Oyetola in the forthcoming gubernatorial election in sustaining the good governance currently unfolding across the state. Our chance is very, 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 very high. We are sure of winning the election. This time around, we are working around the clock to ensure its victory. And we are assuring our people, just like Mr. Governor has told them during his first time to know, he's going to do the same thing this time around. We hope by 16th of July next month, our party, APC, we are going to win that gubernatorial election. This one is very clear. Oyetola, he has everything to win this election. And I don't think we have a strong opposition in the state of Osun. Governor Adegboyega Oyetola was accompanied on the campaign rally by his wife, Mrs. Kafayat Oyetola, the Deputy Governor, Mr. Benedict Alabi, former Deputy Governor, Mrs. Grace Titilayo Ponle, members of the State Executive Council, members of the State House of Assembly, stewards, and members of the All Progressive Congress from across the state. From the Governor's Office, Saya Onoride reporting. Meanwhile, as the gubernatorial election in the state of Osun is around the corner, a political stalwart, Prince Adekunmi Abikoye, has advanced youth to shun vices capable of enabling them truncating the democratic process in the country. Prince Abikoye, a member of the Federal Local Government Authority, Ora Igbomina, gave the advance in Osogbo, the state capital, while exchanging views with OSBC News. As future leaders, the grassroots politician called on the youth to do away with thuggery, hooliganism, and armed banditry, among other vices, before, during, and after the forthcoming governorship election in Ekiti and Osun states. While describing Governor Adegboyega Oyetola as a gentleman to the core, Prince Abikoye implored electorate to let their votes count for Governor Adegboyega Oyetola, who has served the state meritoriously in the last 3.5 years. He noted that with the meager resources, Governor Oyetola has been able to touch lives of the downtrodden masses, civil servants, and the senior citizens of the state in no small measure. According to him, to whom much is given, much is expected. Prince Adekunmi Abikoye urged members of the public and party loyalists to get Governor Oyetola resumed for another round of governance in the state by performing their civic responsibilities expected of them come 16th of July. Yes, my advice to the youth is that nobody should allow him or herself to be used as political thugs or as agents to commit or wreak havoc. This state belongs to us, and whatever decision we make, we are going to live by it. It is our state, and we will continue to live by whatever the consequences of our decision. We have seen in the last 3.5 years, going to 4 years, we have seen what our amiable governor, Alhaji Boyega Oyetola, has been able to do, even with the meager resources. How the courage is the manner, how he has been doing everything with calmness. We have seen the difference. In the meantime, preparatory to the July 16th governorship election in Osun State, the Independent National Electoral Commission has handed over the electronic copy of the voters' register (EVR) to political parties, which shows that Osun has 1,955,657 registered voters. While presenting the EVR, Osun Resident Electoral Commissioner Professor Abdulganiyu Raji appealed to political parties to warn their supporters against election violence, assuring that INEC is ready to conduct a transparent poll using technology. OSBC reporter Oluchi Amuda completes the story.
The event, which had in attendance representatives of the 15 political parties who are fielding candidates at the July 16 governorship election, members of the Inter-Party Advisory Council (IPAC), security agencies, people with disabilities, among others, afforded INEC the opportunity to enlighten the public about the forthcoming gubernatorial election. The Osun Resident Electoral Commissioner, Professor Abdulganir Raji, who reassured the stakeholders about the preparedness of the commission to conducting a transparent, free, fair, credible and conclusive election, maintained that the use of technology would allow INEC to achieve its objective. Professor Raji appealed to the political parties to warn their supporters not to be involved in violence of any sort, adding that anyone who is aggrieved should seek redress in the court of law. It is not the open that we need. It is landing safely. Because when we land safely, we will eat and benefit. Is that also? It is not the open on the election day that we are looking for. It is for us to land safely, for Nigeria's economy to be good, for us to live, peacefully in our houses, for us to have access to all the necessary facilities and infrastructures that we need. That is what you should say. So when you say that, when you tell people and you guarantee them, they will definitely vote for you. While analyzing the voters' register, the Director of Voter Registry, Engineer Rogamba, who was represented by Mr. Olatunde Gafaru, noted that the total number of registered voters in Osun is 1,955,657. He explained that the female voters are more in number, as they form 52.76% of the voters, while the male gender are 47.24%. The electoral body also explained that the bimodal voter accreditation system will be employed for the Osun election, adding that it is in line with the electoral law. While reacting to the voter register, some of the representatives of the political parties who spoke in separate interviews with OSBC News, including Mr. Olatono Taslim, who represented the chairman of the APC, and Chief Adesoji Mashilo, state chairman of Youth Party, described the decision of INEC to present the e-copy of voters' register as commendable. Actually, what we need to do now is to go back home, go and open the data, analyze it, and then they mention issue of maybe cancelling some voters' name, things like that. So when we get home, we'll go to open it, check whether there are some discrepancies in the data. So if you have any issue, we'll come back to them for any complaint. It's very useful because each political party can go through all the whole world we have. You will know the number of list of registered voters, the number of polling booths, the number of polling units. And when the result comes too, you'll be able to identify. It's very useful for every one of us. The event climaxed with the presentation of the electronic copy of the voters' register to all the political parties fielding candidates for the July 16 governorship election by the Oshowek, Professor Abdulganir Raji. Oluchi Amuda, OSBC News. Hundreds of eligible voters in the state of Osun are daily trooping to INEC's local government offices to collect their permanent voters' cards, PVCs, ahead of next month's governorship poll. This is the findings of one of OSBC roving reporters who monitored the exercise. It was learned that the collection of the PVCs will soon be taken to the ward level to facilitate the process of collection by electorate. A reliable source at one of the INEC offices disclosed to OSBC News that it is impossible to collect the PVC by proxy, as individuals will undergo data recapturing. The source, however, assured that residents of the state will have their PVC to take part in the voting proper come 16th of July. INEC is said to be working assiduously to make the gubernatorial election free, fair and credible. The INEC Electoral Commissioner in the state, Professor Abdulganir Raji, informed newsmen in Osogbo at the workshop that necessary machinery have been put in place to ensure each free exercise, stressing that the electoral umpire preparation towards the governorship election has reached 95%. Similarly, with less than 48 hours to the eagerly awaited June 18 governorship election in Ekiti State, leading political parties and their candidates are scaling up their strategies in a bid to get the support of the electorate.
OSBC news reporter who is in Nado-Ekiti reports that the Independent National Electoral Commission has commenced distribution of sensitive materials to the 16 local government areas of the state. Adeyemi Abudere has the report. The 2022 governorship election in Ekiti State is due to hold across the 16 local government areas of the state on Saturday. Unlike the previous governorship elections in the state, this year's elections has taken a different twist, as it would not be a contest only by the two dominant parties, the All Progressive Congress and the People's Democratic Party. The threat posed by the Social Democratic Party, African Democratic Party, Accord Party and the Action Democratic Party cannot be reached aside, considering the candidate these political parties are put forward for the election. Ironically, voters in Ekiti State over the years have proven to be unpredictable and highly sophisticated, a development which has forced the dominant political parties to embrace strategies that will help in swaying the vote to their advantage. Aside the fact that Saturday's governorship election will afford the people of Ekiti State the chance to elect a new governor who will take over from the incumbent Dr. Kayode Fayemi, it will also speak about the strength and otherwise of some gladiators and power brokers in the state and may set the tone for future elections in the country. Since 1999, 4 individuals, mainly former governors Adeniyi Adebayo, Ayodele Fayose, Segun Oni and the incumbent have dominated the political space in the state. Interestingly, the 4 will be involved in the battle on who succeed Kayode Fayemi and preserve their influence. The duo of Adeniyi Adebayo, who is the current Minister of Trade, Investment and Industry, and Kayode Fayemi are throwing everything to install the candidate of the ruling All Progressive Congress. On the other hand, Ayodele Fayose, who was instrumental to the emergence of the People's Democratic Party candidate and former state chairman of the party, Bisi Kolawole, is determined to deliver victory for the opposition party. Engineer Segun Oni, who had only one term between 2007 and 2010 before he was sacked by the court, is launching a comeback to the government house for a second term, this time on the platform of the Social Democratic Party, which has been described as the third force. Fayemi, who is the chairman of the Nigerian Governors Forum, will be using the election to make a statement on his political strength, not only nationally, but at home. The poll is also an important exercise for Fayose, having failed in his bid to install a successor in 2018. Fayose will be deploying everything to sway the vote in favor of Bisi Kolawole. The poll also has important implications for Segun Oni. The outcome will determine his quest of ruling the state again. OSBC News findings reveal that though there has been no visible and open campaigns and rallies, the candidates are devising ways of reaching out to the voters and other stakeholders in the state. In all, a total of 749,065 voters who spread across 177 wards and 2,445 polling units will be manned by a combined 17,400 policemen and 10,000 civil defense personnel on Saturday as the people of Ekiti goes to the poll. For OSBC News, Adeyemi Abodere reporting. This is the news across the country coming to you from Osun State Broadcasting Corporation, ILERIOLUWA Okebale-Oshubu, Voice of the West. Now, our main news message. Peace and tranquility are essentials of stability. Let us embrace peace at all times. In a bid to give the July 16 governorship election in Osun State the desired media coverage, the State Minister of Information and Civic Orientation engaged information officers and journalists in a 2-day election coverage workshop. The workshop had scholars and media professionals as resource persons. Said Adeboje in this report of the week packaged the workshop for OSBC report of the week. Yes, Said's report. The conference
Conference Hall of the Osun State Ministry of Information and Civic Orientation was the venue of the 2 days program put together to ensure adequate coverage of the forthcoming governorship election in the state. At the workshop, Governor Adegboyega Oyetola implored members of the 4th Estate of the realm to shun sensationalism, but rather embrace professionalism in their reportage, most especially in the forthcoming elections. Governor Oyetola was represented by the State Head of Service, Dr. Ologboyega Oyebade, maintained that journalists must not shy away from their responsibilities and embrace developmental journalism in their reportage. Delivering her address, Commissioner for Information and Civic Orientation, Mrs. Funke Egbemode, commended the State Governor, Mr. Adegboyega Oyetola, for his magnanimity towards the activities of the ministry. Mrs. Egbemode implored journalists and information officers to see the workshop as timely for them to be abreast of happenings in their immediate environment in the forthcoming election in the state in particular and Nigeria as a whole. Areas we ought to be training, whether it is getting ready to go online to do the new media, perfect the ways that we do our things and broadcast. Train those who we have identified that they have the voice over voices. We can also train. We can develop talents. We can look at talents and then do something about them. The State Chairman, Nigeria Union of Journalists, Osun State Council, Comrade Wasiu Ajadoshu, Chairman, House Committee on Information, Honorable Kunle Akande, Director General OSBC, Mr. Rashid Folaranmi, all implored members of the 4th Estate of the realm to follow strictly the ethics of their profession while covering the forthcoming election. The first day of the workshop was spiced with lectures ranging from logical and fallacies in political argument, presented by Professor Kehinde Salami of Obafemi Awolowo University, Ile-Ife, creating campaign content in addition to language and culture in campaign messaging as presented by Dr. Adeyinka Olarimoye of Lagos State University. Participants were taken through what they needed to avoid in covering elections. The second day of the lecture was another moment that will for a long time linger in the mind of participants as again they were taken through relevant lectures by the resource persons. Osun State Resident Electoral Commissioner Professor Abdulganiyu Raji was one of the resource persons. He noted that the electoral umpire has set necessary machinery in motion for smooth conduct of the July 16 governorship election in Osun State. The resident electoral commissioner, who was represented by the INEC Osun HOD election and party monitoring EPM Alhaji Shehu Muhammad, maintained that the electoral body is 95% ready to conduct free, fair and credible election in Osun State. According to him, Osun INEC has commenced the training of ad hoc and core members in the state for each free election. He said it is necessary for members of the public to update and review their data before the date of the election. Mr. Tosin Bakari is an advertising guru while taking the participant on how to disseminate electioneering campaign content in print, electronic, new media, and social media. Urge participants to watch their choice of words and be creative. Saeed Adeboje for OSBC Report of the Week. The Nigerian Electricity Regulatory Commission has assured Nigerians that they will experience improved electricity supply as from the 1st of next month. Chairman of NEC, Mr. Sanusi Garba, gave the assurance at an interactive session with newsmen in Abuja. Mr. Garba said NERC had fostered a contractual agreement with all the stakeholders to ensure generation, transmission, and diffusion of an average of 500 megawatts of daily electricity supply to the end users with effect from 1st of July. The indigenous people of Biafra has once again warned and distanced itself from the crime wave bedeviling the region, saying it has never been part of the insecurity. It also warned those using its name to commit crimes to stop it in their own interest. And out to sport, Super Eagles Scope Machine Victor Osimhen says its next destination will be decided in the coming days. Adeyemi Abodere has the sports updates.
Super Eagles coach Jose Peseiro is happy with his side performance in the 2023 African Cup of Nations qualifiers, but still believes that they could still improve in some areas. Peseiro, who took over the reins of the Super Eagles last month, rose from 2 defeats and fought back to beat Sierra Leone and Sao Tome and Principe in the African Cup of Nations 2023 qualifiers, and said he was happy to make the nation proud with the historical demolition of Sao Tome and Principe 10-0. The biggest Nigeria's victory in over 60 years. Super Eagles' next game is in September when they play Guinea-Bissau in their third fixture of the qualifiers. But in the meantime, Peseiro is happy with his team's performance. Meanwhile, Golden Eaglet coach Nduka Ubade has said he is not impressed with his team even after qualifying for the semi-finals of the Under-17 African Cup of Nations qualifying series with a 3-1 win over Togo. Ubade also dismissed the claim that the Eaglet are now favorite to win the qualifying tournament in Cape Coast, Ghana. The Golden Eaglet Tuesday won Group A of the Under-17 African Cup of Nations qualifiers after they recorded 6 points from 2 matches. However, Ubade said he expected a lot more from his team against Togo. They will now await the runners-up in Group B, with the winners of this clash advancing to the Under-17 African Cup of Nations in Algeria next year and the final of the qualifiers in Ghana. In the meantime, Super Eagles goal machine Victor Osimhen has revealed he will decide on his future later this summer amid transfer interest from Arsenal, Manchester United and Real Madrid. The Napoli striker, rated at around €85 million, is highly coveted after scoring 18 goals in 32 appearances last season. Osimhen admitted that he knows many people would like him to sign but vowed to decide on his next move after going on holiday. Osimhen scored 4 goals as Nigeria beat Sao Tome and Principe 10-0 in an African Cup of Nations qualifying match on Monday. Report in Italy claimed Arsenal have made a bid of £51 million for the prolific striker. Paul Pogba has verbally agreed a contract with Juventus and will officially sign the deal with the Serie A giant at the start of next month. His departure from Manchester United on a free transfer has been confirmed, with the midfielder's deal at Old Trafford due to officially expire at the end of this month. The verbal agreement between the two parties is already in place, and the midfielder will officially put pen to paper on the deal at the start of July. Sadio Mane and Bayern Munich have reportedly reached an agreement over personal terms ahead of the attacker's summer transfer from Liverpool. Mane will soon enter the final 12 months of his contract with Liverpool and has supposedly decided that he wants to begin the next chapter in his career for 2022-2023. Bayern has long been regarded as the front runners for Mane's signature, but their early approaches for the 30-year-old have been swiftly rebuilt by Liverpool. Mauricio Pochettino has been sacked as PSG manager just months after guiding the team to the league title. The club is yet to announce the departure of the Argentine. Zinedine Zidane is the favorite to replace Pochettino. Nigerian athlete Tobi Amusan emerged as the winner in the 100 meters hurdles event at the World Athletic Continental Tour Gold in Finland as she gets into gear ahead of next month's World Athletics Championship in USA. Amusan ran a season best time of 12.57 seconds to see off Jamaica's Brittany Anderson, who ran 12.59 seconds on the line, while Nadine Visser of Netherlands finished third in a time of 12.72 seconds. Similarly, Olympic bronze medalist Eze Brume has returned to winning ways after leaping to a season best of 6.92 meters to win the women's long jump at the CITIOS meeting in Bern. Sport Update returns tomorrow. My name is Adeyemi Abodeni. To end the news across the country, here again at the major point, Osun resident Electoral Commissioner Professor Abdul Ghani Raji has called on political parties to caution their supporters against election malpractices, stressing that INEC is ready to conduct a transparent poll with the usage of the state-of-the-art technology. The Nigerian Electricity Regulatory Commission has assured Nigerians that they will experience improved electricity supply as from the 1st of next month.
the indigenous people of Biafra has once again warned and distanced itself from the crime wave bedeviling the region, stressing that it has never been part of the insecurity in the region. That was the news across the country, edited by Adeni Kendi and delivered by Olushola Egbodofo. For more about us, can visit www.osbcng.org. Thanks for listening. Good evening. OSBC rédíò ilé àwíyé lókè balẹ̀ lóde Òṣogbo ibẹ̀ láwà tá ń dábí ẹ̀dùn tá ń rọ̀bí òwe tá ń gbọ́sà tí ìṣe Yorùbá lárugẹ ìròyìn tó gbámúṣé eré ìdárayá ìpolówó ọjà àṣà tẹ̀sìn gbígbé lárugẹ àwọn ètò lọ́kan òjọ̀kan tó ń kọ́ni lọ́gbọ́n tó ń fúnni lóye tó tún fúnni ní làákàyè ẹ má gbé kúrò níbẹ̀ ó jàre. OSBC rédíò ní kí ẹ máa gbọ́ o èmi ò di ọ̀gẹ́ àlámọ́yàn ni mo ń wí pé OSBC rédíò 104.5 FM ilé àwíyé òkè balẹ̀ lóde Òṣogbo ibẹ̀ gangan lórísun ìgbádùn. láti rédíò Ọ̀ṣun ilé àwíyé òkè balẹ̀ nílùú Òṣogbo ni àwọn àti ń kàn sí iṣẹ́ ajé dìrọ̀rùn lọ́ṣun lókù táwọn àmọ́ wá fún yín bá. bàbá Talẹ owó tẹ ẹ yá ní Ọ̀ṣun microcredit agency yìí máa ti kọjá àsìkò tó yẹ kẹ́ ẹ san padà tí a ò tí ì yí àdéhùn báyìí. àdéhùn àbò ti pé sówó bàbá ẹnìkan ni ń gbówó ìjọba ni gbogbo wa la sì lẹ́tọ̀ọ́ sí wọ́n ẹ̀tọ́ tèmi ni mo gbà wọn. èèyàn sáde yín nìyẹn níbi tẹ́ ẹ ti yá owó. ìwọ ló mọ̀ bàbá legun bàbá ẹni òjò tí ò sì jò mọ́ bàbá ta ni mo nì sí èmi ò tí ì rówó kankan tí wọ́n san báyìí o. padà ọ̀rẹ́ wa ìjọba ló ń fọwọ́ pa lójú yìí torí pé ká sọ̀rọ̀ kà bá bẹ́ẹ̀ ó mà ní yọmọlúàbí ọ̀dà náà tí gbogbo ẹ̀yin tẹ́ yá owó lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nípasẹ̀ iléeṣẹ́ ayánilówóṣòwò ni Ọ̀ṣun microcredit agency bá wá kọ̀ tẹ́ ò má dé òṣẹ́ nípa sísan owó náà padà lásìkò tẹ́ ẹ dá kí ẹlòmíràn náà lè jàǹfààní ètò ẹ̀yáwó náà ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní àwọn ò ní kùnà rárá láti mú ìlérí tàwọn ṣẹ ìdí ẹ̀nìyí tí wọ́n fi ní ká fọn rere kìlọ̀ yìí sí gbogbo ẹ̀yin tẹ́ yá owó nílé iṣẹ́ ayánilówóṣòwò ni Ọ̀ṣun microcredit agency tó wà ní nọ́mbà 26 Alekunwọdù street Òṣogbo pé kẹ́ ẹ tètè lọ san owó tẹ́ yá padà lásìkò tẹ́ ẹ dá torí pé ìjìyà tó lóòrín ti wà ní ṣẹpẹ́ fún ẹnikẹ́ni tá jẹ wà bàjẹ́ ìbá ṣìmọ́ lórí ṣé àwọn fúnni kó tó dání àgbà ìjàkadì ni kẹ́ni tó gbọ́ sọ fẹ́ni tí ò gbọ́ o ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ké tantan. ẹ lọ sanwó tí ẹ yá kẹ má bàa fi bí solóore ìgbà ń jẹlẹ́dẹ́ yúgbàyúgbà ìgbà ń sanwó rẹ̀ tipẹ́tipẹ́ kọ́rọ̀ tó di káyà kó tó di ọ̀wù ẹ lọ sanwó tí ẹ yá. gbogbo ẹ̀yin tẹ́ yáwó lábẹ́ ètò ẹ̀yáwó kéékèèké tí ò lè lè nú ti báńkì àpapọ̀ lẹ wá ṣagbátẹrù ẹ̀ lábẹ́ ètò ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o àjọ àwọn báńkì tiwantiwa National Association of Microfinance Banks ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe tán láti gba gbogbo owó tẹ́ yá padà ẹni tó bá wá kọ̀ láti sanwó tó yá padà yóò rí pípọ́ ojú wa o àti ṣe tẹ́ báyìí láti máa kéde orúkọ gbogbo àwọn ayáwó tán ra mọ́ bọ́rí lórí ẹ̀rọ rédíò tẹlifíṣàn àtiwé ìròyìn ojoojúmọ́ lẹ wa gbogbo dúkìá tírú ẹni bẹ́ẹ̀ bá sì fi so nípòwọ́ pátá nílé ìfowópamọ́ wọn gbẹ́sẹ̀ lé àdáṣe wá sí kọ́ àti gbàṣẹ lọ́wọ́ àwọn ọba aláyé wọn làwọn fọwọ́ sí gbèsè tá a fẹ́ gbé nítorí náà kí gbogbo ẹ̀yin tẹ́ yáwó ìpínlẹ̀ Ọ̀ṣun tètè dá owó náà padà ní kíákíá olùkéde àpapọ̀ ẹgbẹ́ àwọn báńkì tiwantiwa National Association of Microfinance Banks nípínlẹ̀ Ọ̀ṣun. ó ṣeun Abdulateef Adébísí mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá pé ẹ kú lé o ẹ kú àṣálẹ́ o a kú bójú ọjọ́ ṣe rí a kú ọ̀rẹ́rẹ́ yìí àsìkò àtàárọ̀ a kú kátàkárà ilé ìta tí kò sí látàárọ̀ lónìí láṣẹ Ọlọ́run iṣẹ́ wa kò ní díṣẹ́
okòwò wa yóò sì máa gbèrú sí ni agbára Ọlọ́run. Mo wá kí gbogbo ládéládé lóyè ẹ kú lé o. mo kí yín ẹ kú lé. Lórúkọ Gíwá Ọ̀ṣun Microcredit Agency Elder Adésànyà Ọlọ́pàdé náà ni mo ń kí ẹ̀yin èèyàn wa lénìí ìpè ẹ̀tọ́ kàbọ̀ sí orí ètò yín ètò wa iṣẹ́ ajé ilé ìtọ́ náà ní kó máa di rọrùn nípínlẹ̀ Ọ̀ṣun. Lórúkọ àwọn àlejò mi pàtàkì láti Ìfẹ́lódún Microfinance Bank lónìí tí àjọmọ́ púpọ̀ lórí ètò lénìí òun náà ni mo ń kí yín ní pàtàkì lórí orúkọ aláṣẹ àti olùdarí Ìfẹ́lódún Microfinance Bank Adéájì. Àwọn náà máa ń wọlé dé ó yẹ kí àwọn èèyàn yín lé. A kí gbogbo ẹ̀yin ará lé a kú káràkátà látàárọ̀ àgbà ọgbà àyè lásán. Ẹ dárúkọ yín fáwọn èèyàn tó ń gbọ́ wa nílé. Orúkọ ti tèmi ni Owóyẹmí Jamiu Ọláníyì tí mo wá sojú fún Gíwá ilé ìfowópamọ́ alábọ́dé tó fi kalẹ̀ sí ìlú Ìkìrun tí Alhaji Bọ́lájí Taofik. So ohun aláṣẹ àti olùdarí Ọ̀ṣun Microcredit Agency tí wọ́n kó gbogbo aṣòdì wá sí ilé ìgbóhùnsáfẹ́fẹ́ yìí lónìí àti ní gbogbo ọjọ́ Ọlọ́run ní pa wọ́n fún wa kò ní já wọn níwájú wa kò ní já wa náà lẹ́yìn wọn. Bàbá wa Elder Adésànyà Ọlọ́pàdé ẹ kí àwọn èèyàn wa nílé. Ẹ ṣeun olóòtú mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi tí a jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun tàbí àwa àjèjì tá à ń gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun tá a fi Ọ̀ṣun tí ibùgbé wa tá a ti ń ṣòwò tá a sì ti ń kájé wọlé. Ẹ kú àtàárọ̀ lórúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gómìnà wa olóríire ni Ọ̀rànmọ́nísẹ́ Fáyàtì àtòfíìsì Ògúnrán àwọn náà sì ní asọ̀lúdẹ̀rọ̀ ní gbogbo ìgbà bí ó ṣe dá fún gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun àtàjòjì tó ń gbé bẹ́ẹ̀ náà máa ń fi àsìkò wá kiri gbogbo ìrònú wọn bí ayé ó sì gbẹdẹmukẹ fún gbogbo ọmọ bíbí àtàjòjì tó gbé nípínlẹ̀ Ọ̀ṣun ló máa ń jẹ wọ́n lógún jù àfi tí ẹlẹ́gbọ̀tẹ́ ní ẹlẹ́ni Ọlọ́run ọba ní gbàgbọ́ tiẹ̀ Ọlọ́run ọba yín gbọ́ gbogbo bùkátà yín o gbogbo bí tí ẹ ti ń ké pọ̀ Ọlọ́run Elédùmarè àdáyín lóhùn o à ń dúpẹ́ lọ́wọ́ yín torí pé irú àwọn èèyàn báyìí wọ́n sọ̀pọ̀ láàrin wa ká ní àwọn aṣíwájú báyìí sọ̀pọ̀ láàrin wa ni gbogbo Nàìjíríà gan ìyípadà rere ìbá ti bá wa tọwọ́ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tá a pè láṣíwájú wa tara wọn nìkan náà mọ̀ ṣùgbọ́n kì í ṣe ti gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Gbóyèga Oyètọ́lá ẹ mọ̀ ṣe o àgàdà Elédùmarè àgàrà ò ní dáyìn o mo fi ti wọn kí gbogbo àwọn tí wọn dìjọ ń ṣèjọba pọ̀ torí ẹnìkan ìjáwádé àwọn èèyàn sì ní ọ̀pọ̀ èèyàn náà pè ń jà mọ́ mo kí gbogbo yín o lára lápá mo kí yín o ẹ kú àtìlẹ́yìn gómìnà wa o Ọlọ́run ọba yóò mọ̀ bá wa ṣe o mo dẹ̀ kí gbogbo àwọn báǹkì alábọ́dé tá a dìjọ dòwò pọ̀ torí Ọlọ́run fi wọ́n kẹ́ wa Ọlọ́run sì fà wá náà kẹ́ wọn ni tí ò bá sáwà kò sáwọn tí ò bá sí sáwọn náà kò sáwà lórí ọ̀rọ̀ ètò ìtàǹbá lọ yìí àwa dúpẹ́ pé Ọlọ́run ọba kò fẹ́ ní kankan búra wa nú ara wa o iléeṣẹ́ yín kò ní í jóná o ilé oníkálukú yín kò ní í dàrú o mo fi yẹn náà kí gbogbo àwọn oníbàárà wa àwọn tí wọ́n ti gbowó èrí àwọn tí wọ́n gbòǹgbẹ láti gbà pàápàá jùlọ àwọn tí wọ́n gbà wọ́n sì ń ṣe déédéé Ọlọ́run Elédùmarè yóò wà pẹ̀lú yín o iléeṣẹ́ yín ò ní í dàrú o okòwò yín ò mọ gbèrú sí ni o àwọn tó kù díẹ̀ káàtó a mọ̀ gbàdúrà fún wọn náà ni Ọlọ́run sì ti sí wọn yìí pàápàá jùlọ àwọn tí wọ́n fẹ́ forí pamọ́ tí wọ́n sọ pé àwọn ò ní sanwó yìí ẹ tún èrò yín pa kó tó di pé yóò dogun yóò dọ̀dẹ̀ tó bá sì rẹ̀ tó ní wàhálà díẹ̀ tó ní ṣòro ẹni tí ọba máa jó kì í jìnnà sún lù àwọn tí wọ́n fún yín lówó wọn wà ńbẹ̀ ní gbogbo ìgbà fún yín láti gbà yín nímọ̀ràn ẹ tètè ẹ̀yin lẹ̀ ẹ yọjú sí wọn Ìfẹ́lódùn ló wálé ní nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí kákọ ní ìsìn á rí pọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn yìí lóòótọ́ wọ́n lè ní ṣòro ṣùgbọ́n àwọn táwọn wà ńbẹ̀
kì í ṣe pé wọ́n jẹ́ àwọn alágbára tí wọ́n mọ̀ tinúmọ̀rọ̀ ẹ̀yin lẹ́ lọ fúnra yín tẹ́ lọ sọ fún wọn yóò dáa fún gbogbo wa ilé iṣẹ́ tá a ti ń gbé òun sáfẹ́fẹ́ náà ọlọ́run ọba kò ní jẹ́ ó dàrú o látòrí olórí tó dé ẹni tó kàn nísàlẹ̀ olúwa máa dúró tì yín o ẹ ṣé o olóòtú. ẹ kó òun bàbá wa. so ọ̀gbẹ́ni Owóyẹmí ẹ káàbọ̀ sí orí ètò gbogbo wa náà lówó yẹ kò sẹ́ni tó wò yẹ àbí ta ni ó rówó tí ó sá tí ó lo ààyò tiẹ̀ ni mẹ́lòmíì rówó lẹ̀ nísìnyí gan-an kò ní kọ́ńtì tó bá rí ó dàjáde òun ó tiẹ̀ kọ́kọ́ mílé iná gbogbo wa lówó yẹ ẹ̀yin nìkan kó yẹ ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o lórúkọ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbogbo báńkì alábọ́dé àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o fún iṣẹ́ takuntakun eléyìí tí ìjọba gbé fún yín tẹ́ ẹ̀ sì ń fọmọnìyàn ṣe ẹ ṣé. mo mọ̀ pé ó ti tójọ́ mẹ́ta tí a ti jọ gbọ́ra wa lórí ètò yìí láti ọ̀nà ọ̀dọ̀ yín ǹjẹ́ a ti rí ìyípadà kankan láti ìgbà yìí? tí a bá ní fi ẹ̀kọ́ tan iná fúnra wa ìyípadà tó ń wà ò tó nǹkan àwọn kan sì tún sì forí mọ́kàn síbẹ̀síbẹ̀ náà ló jẹ́ kí a tún lè padà wá bíbá ilé ni pé pé ìyípadà ṣe dáadáa ju tàtẹ̀yìnwá lọ ni ó sì ká ọ pé bóyá yòókù di táwọn fi ọwọ́ ẹ̀lẹ̀lẹ̀ mú sọ̀rọ̀ jẹ́ bí ó sì. ìjẹ́ bó ṣe jẹ́ àwọn ìṣirò wa ní gbogbo orúkọ rẹ̀ tí ó wà ń bẹ tí gbogbo ìṣípátá náà gbogbo ìṣípátá ni ìṣí mélòó làwọn èèyàn tó ti jẹ àǹfààní. gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ láàrin orí ètò pé látìgbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbé ètò ẹ̀yáwó ìkalẹ̀ láti ọdún 2015 iná ni Ọlọ́run ti ka Ìfẹ́lódùn microfinance bank yẹ lára àwọn báǹkì tí ó peregede tí wọ́n sì fi gbọ́dọ̀ jẹ́ ká tí wọ́n wẹ̀ tí wọ́n yán kankan tí wọ́n dáńtọ́ láti tu owó jáde lábẹ́ ìṣàkóso Ọ̀ṣun State Microcredit Agency láti báyìí náà láti wà ń bẹ̀ tí mi ò bá ní ìsí àwọn ìsí tó ti kọjá ó ti máa lọ bí ìsí mẹ́rin táwọn kan yìí ti ṣe dáadáa tí wọ́n ń gba owó so ẹ̀rí máa jẹ́ mi nso ẹni tí ó bá parọ́ yóò lọ lẹ́rìí ń wà ní ọ̀nà jíjìn so àwọn tí wọ́n sì tún lè já wa náà tá a bá fẹ́ máa fi ọ̀rọ̀ pọ́nra wa lé wọ́n wà níjókòó wọ́n wà níkàlẹ̀ so àwọn tí wọ́n ti ṣe dáadáa tí wọ́n ti ń jàǹfààní ju ẹ̀ẹ̀mejì lọ ó wà ṣùgbọ́n àwọn kan wá wò pé owó ìsinmi lówó ìjọba ni bóyá àǹfààní tí wọ́n wá ní wọ́n ti wá rò pé àǹfààní bẹ́ẹ̀ náà ni àwọn ò ní san so adìẹ ìrànà sì kọ́ torí kì í ṣe adìẹ ìrànà kì í sọ àjẹ adìẹ ìrànà sí ní adìẹ ìrànà ní kì í sọ àjẹ gbé torí òun ló jẹ́ kí a tún wá sí ìbá ilé nì. gbogbo ẹ̀yin tí ọ̀gbẹ́ni Owóyẹmí tí wọ́n mọ̀ dárúkọ yín gbogbo yín pátá ni wọ́n fẹ́ kẹ́ yọjú sí àwọn ní ilé báńkì alábọ́dé ilé ìfowópamọ́ báńkì alábọ́dé tó wà ní ìlú Ìkẹrùn tí a mọ̀ sí Ìfẹ́lódùn microfinance bank tẹ́ bá ti gbórúkọ yín ìpàdé ńlá pàtàkì òun ni wọ́n ń pè yín sí ní iléeṣẹ́ wọn màá sì rọ gbogbo wa wípé tá a bá ti gbórúkọ wa ẹ jẹ́ ká yọjú sí wọn ẹni tí ò bá gbórúkọ rẹ̀ ẹ dákun èyí tẹ́ ẹ bá mọ ẹni tí wọ́n bá pe orúkọ ẹ̀ ẹ bá wa sọ fún wọn pé tó wọ́n ní ìpàdé ńlá pàtàkì o pẹ̀lú àwọn aláṣẹ àti olùdarí Ìfẹ́lódùn microfinance bank torí náà kí wọ́n yọjú sí wọn nílé iṣẹ́ wọn. kí á tiẹ̀ tó máa ka àwọn kinní mi ò bá rọ gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ wa ní ilé kí ẹni tí ó gbọ́ kó bá sọ fún ẹni tí ò gbọ́ torí kó tó di pé yóò dìjà gbogbo àwa tí a dẹ̀ jẹ́ abẹnugan fún ẹgbẹ́ kọ̀ọ̀kan chairman treasurer àti secretary kárí pé ọrùn wa ni kinní yìí wà tí àwọn kan bá wá ń lùlù kò kàn mí àwa náà la ríra wa tá a fi kóra wa wá kó tó di pé a gbowó àbí ẹgbẹ́ sáà ni wọ́n tẹ̀lé kó tó di pé wọ́n ó gbowó àbí ńgbà tí ó di afẹ́ gbowó lẹ kóra yín jọ ni
kí gbogbo àwa tá a jẹ́ chairman àti treasurer tá a jábẹnu gan tó jẹ́ pé nǹkan tó jẹ́ dúkìá wa ńlá fi kalẹ̀ torí àwọn míì àbá ronú sí ọ̀rọ̀ yìí o because tí ìjọba bá ṣe tán tí ìjọba bá ṣe tán pẹ̀lú wa yóò rí bákan o èèyàn kan ò sì ní jáwádé ńlá fi ní ká mọ̀ rọ̀ wá tá a bá ń gbọ́ báyìí ẹja kún ẹ tètè wá yọjú sí wa gbogbo ẹ̀yin tá a dé ń pè tẹ́ ń sọ pé ẹ ń bọ̀ náà ẹ má jáfara ọ̀rọ̀ wa ò ní dàrú o kó tó di pé nǹkan ní ẹnìkọ̀ọ̀kan wa tá a láàfin kalẹ̀ àbẹ̀ lọ́hùn kó já sí òfò onílé òfò àlejò so kò jù báyẹn lọ so pẹ̀lú àwọn ìwé tí ó wà ní iwájú wa abánikámọ̀ kálẹ̀ ọ̀kọ̀ọ̀kan ìjèjì ó ṣe díẹ̀ náà ṣùgbọ́n ibì kan náà ni a ti gbé ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn apálára bódípẹ́ cassava grower association ìrágbìjí lábẹ́ alága wọn ọlọ́rẹ̀dé túndé ọlọ́rẹ̀ ọmọ wa jẹ́ pé ọ̀rẹ́ ìgan náà gan torí èmi ti ń gbọ́ yìí dáadáa báyìí Mr. ọlọ́rẹ̀dé ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín wọ́n yìí fìyàn joyè àwòdì kó má lè gbẹ́dẹ ẹ mẹ́gbàá lọ́wọ́ ẹ̀ tún rí àwọn ọmọ yẹn ẹ̀ tún rí yẹn bá wí kò yẹ kó rí bẹ́ẹ̀ o chairman Mr. ọlọ́rẹ̀dé túndé oníkọ́lá samson treasurer ẹgbẹ́ asimiyu adéyẹmí treasurer ẹgbẹ́ wọ́n gbé ní ẹ máa gbádùn house ní ìsàlẹ̀ ọ̀yọ́ ní ìlú ìrágbìjí aselanata ìkírun adétòrò hakeem chairman ẹgbẹ́ beside ìfẹ́lódún microfinance bank jimoh yekini treasurer ẹgbẹ́ beside ìfẹ́lódún microfinance bank sulaiman jimoh beside ìfẹ́lódún microfinance bank òtítọ́lójú mcs nata ìkírun tajudeen usman chairman beside ìfẹ́lódún microfinance bank hasan ogunyemi beside ìfẹ́lódún microfinance bank tawhid a secretary beside ìfẹ́lódún microfinance bank. ẹgbẹ́ fẹ̀sọ̀jáyé mcs ìkírun ọlálẹ́kan badmus chairman ẹgbẹ́ ẹlẹ́mọ̀ àga ìkírun ibrahim wasiu treasurer ẹgbẹ́ wọ́n gbé ní ojúlé kẹwàá oyèwọ̀ street ní ìlú ìkírun adépọ̀jù ọlánrewájú secretary ẹgbẹ́ wọ́n ń ṣiṣẹ́ ní ìfẹ́lódùn local government ní ìlú ìkírun ìnísà odò ọ̀tìn ìfẹ́sowápọ̀ fcms limited adéyẹmọ ìdòwú chairman ẹgbẹ́ oyas compound ní ìlú ìnísà badmus moyibi treasurer ẹgbẹ́ wọ́n gbé ní osolos compound ní ìlú ìnísà garuba tajudeen akọ̀wé ẹgbẹ́ esa orans compound ní ìlú ìnísà ìsàlẹ̀ agúnjìn tèmi ò ní gbé mcs ìkírun afọlábí kazeem alága ilé gíwá òkè amọ́là ní ìlú ìkírun ganiyu sarafa treasurer behind ọmọbọ́láńlé filling station ìkírun ọ̀dẹ́bọ̀dé azanat akọ̀wé ẹgbẹ́ ayégúns compound nílùú òṣogbo ọ̀rànmíyàn olókè méjì túndé ọláwálé chairman wọ́n gbé ní ojúlé kẹfìlá market road nílùú ìrágbìjí dàdá olùṣègùn treasurer ẹgbẹ́ ajétúnmọ̀bí ìrẹ́pọ̀dùn ní ìlú ìkírun ọ̀dẹ́bọ̀dé samson treasurer òkè odò street ní ìlú òṣogbo ìtẹ̀síwájú cics ọ̀yàn lawal salau chairman number 1 òkètúnjí alẹ́kùọ̀dọ̀ òṣogbo lawal mutiu treasurer number 9 òkètúnjí alẹ́kùọ̀dọ̀ òṣogbo alálàdé lucia ìkẹ́ọlá secretary òkètúnjí street ní ìlú òṣogbo ọmọ ìyádùn farmers òkùkù olókèdè johnson chairman ọlọ́mọbas company ní ìlú òkùkù oyèkúnlé julius
treasurer federal low cost òkùkù ọládẹ́yìndé bùsáyọ̀ secretary òkèọlá area òkùkù ẹgbẹ́ olówó rivan moses okoli chairman akọgun street ní ìlú ìkírun aláyọ̀ ismail treasurer owóde street ní ìlú ìkírun sulaiman nafiu secretary ẹwẹ́ta area ní ìlú ìkírun ìrè borípẹ́ ọ̀rẹ́dẹ̀gbẹ́ ọ̀rẹ́dẹ̀gbẹ́ ibo ló dẹ̀gbẹ́ lọ. ìrè borípẹ́ ọ̀rẹ́dẹ̀gbẹ́ ọláwùyí rasak chairman of nud school ìrè àjàó johnson he treasurer inúrin òkè ògì ìrè òkè ògì ìrè babawale ramata secretary aogun's compound ìrè success farmer àṣeyọrí gbogbo tí a náà máa jẹ́ o success farmer ọláyíwọlá jimoh chairman yusuf ọlọ́runṣọ́ street ní ìlú ìkírun afọlábí táyé treasurer olórí adéyọlá street ìkírun azeez wakilat secretary 24 nífàájì street ìkírun national association of scrap jimoh adeleke. àwọn náà pè é àwọn àwo nìyẹn. àwọn tí wọ́n ta kínníkínní. ṣe bólà rí. ok tí wọ́n máa ń sa pangolo nǹkan. wọ́n wá jẹ́ national. national association of scrap. no national tí wọ́n bá national kò yẹ kí wọ́n jẹ owó. jimoh adeleke chairman alamisi garage fasanya masudi treasurer alamisi garage ti hamiyu lukman secretary alamisi garage ìfẹ́lódùn owólówó mcs limited ọládépò wàsíù chairman ìlúpéjú area ní ìlú ìkírun ọláyíwọlá wàsíù treasurer ìlúpéjú area ní ìlú ìkírun lawal kamil secretary orisa ẹlẹ́jìn area ní ìlú ìkírun ìfẹ́sowápọ̀ ọjà ọba ìrágbìjí fúnmiláyọ̀ adélù chairman ọjà ọba market ìrágbìjí ọlábísí ọlátẹ́rù treasurer ọjà ọba market ìrágbìjí owólabí mulikat secretary ọjà ọba ìrágbìjí tire dealer association ọlátúnjí karim chairman 25 adéjùmọ̀ street ìkírun bákàrè gani treasurer number 10 àlàáfíà street ìkírun ògúntúnjí rahman secretary ìbíjùwọ̀n street ìkírun borípẹ́ ọ̀nàọlà mcs ìrágbìjí alhaj adégòkè kìlání chairman ìlú ilé olúpé ìrágbìjí adépọ̀jù r adésóyè treasurer behind àwẹ̀dá filling station ìrágbìjí salami kọ́hìndé secretary òṣogbo pa to wife of governor. ẹ sọ dáadáa. àti pé àti òun ṣe present governor. x1 gómìnà àná gómìnà àná olùrànlọ́wọ́ fún ìyàwó gómìnà àná salami kẹ́hìndé secretary òun la kọ̀wé ẹgbẹ́ wọn àbí. òun la kọ̀wé ọ̀yàn ọ̀la adára african church hall ọ̀yàn adégbòye amina chairman ades compound ọ̀yàn ṣẹ́gun joel fáyemí treasurer lakolus compound ọ̀yàn lakolus compound ọ̀yàn afọlábí ìyábọ̀ secretary ìgbà ẹ̀yẹs compound ọ̀yàn. bàbá wa kó tó di pé a mọ̀ lọ tí èèyàn bá kóra wọn jọ
táwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ kóra àwọn ọ̀dọ́ tí wọ́n á jẹ àǹfààní yìí ká wá rí ẹnìkan tó ṣaláìsí láàrin wọn bóyá ipò tí ẹni sì dì mú ipò ńlá ni bíi alága ẹgbẹ́ yìí tó mọ bá ṣàìsí kí ni ṣíṣe ẹ dákun. ọ̀nà méjì ló pín sí olóòtú tó bá jẹ́ pé wọ́n ń sanwó wọn dáadáa tí àsìkò tí àjọ sàdéhùn láàrin ara wa ò sì tí ì pé a ní àgbékalẹ̀ kan fún àwọn adójútòfò àwọn yẹn náà sanwó ẹni tó wà ń bẹ ṣùgbọ́n tí ó ṣe pàtàkì ni pé tó bá ti kọjá àsìkò gbèdéke tá a jọ fúnra wa àwọn ọmọ ẹgbẹ́ yòókù ni ó dá owó yẹn tó ń san torí pé wọ́n ti kọjá àdéhùn tá a ṣe fúnra wa. ìdí tó jẹ́ kí n bẹ̀rẹ̀ mo ti èmi náà ti mọ̀ ìdí tẹ́ fi bẹ̀rẹ̀ aláàjì kan bẹ́ẹ̀ ń bí nìsín tó yẹ pé wọ́n ti kú ṣùgbọ́n mo mọ̀ kó tó di pé wọ́n kú yẹn la ti ń pè wọ́n kán bá àwọn ọmọ ẹgbẹ́ wọn sọ̀rọ̀ ẹnu wọn ò ká àwọn ọmọ ẹgbẹ́ wọn ẹni tó wá jẹ́ akápò àti akọ̀wé ní ìsìn àwọn ló kù tá a máa sìn lówó torí bàbá ń tán sọ fún àgbà yẹn nípa àwọn ò jẹ owó ń tà wọn mọ́ tí wọn bá jẹ owó mọ́ àwọn ọmọ ẹgbẹ́ náà jẹ owó àwọn ti san tiwọn wọ́n ti san tiwọn ó jẹ́ ti ẹgbọ́dọ̀ wọn. ṣùgbọ́n gbogbo ọmọ ẹgbẹ́ tó kù ní ìsìn ní ó múra ká ní bàbá jẹ owó ni àwọn náà máa san ṣùgbọ́n bàbá làwọn ò jẹ owó ọ̀rọ̀ tá a sọjọ́ sọkàn ẹ̀ kó tó di pé bàbá papòdà nìyẹn. ǹjẹ́ kí bàbá wa tó papòdà yìí ṣé wọ́n tiẹ̀ fìgbà kan kó àwọn ọmọ ẹgbẹ́ gan wá sọ́dọ̀ yín. wọ́n kó wọn wá rí sí ìfẹ́lódùn microfinance bank a ti pè wọ́n rí torí gbogbo àwọn tán tó ń pè yìí àpètún pè ní gbogbo wọn láti pè rí gbogbo wọn láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ wọn irú ẹni tí wọ́n pè ní pa gómìnà àná yìí àwọn ń ṣiṣẹ́ local government láìpẹ́ ìpín ìyàwó wọn á rọwọ́ wa láìpẹ́ torí pé òṣìṣẹ́ ìjọba làwọn. Mo tún wá fẹ́ fi kún gbogbo òṣìṣẹ́ ìjọba tó wà nínú àwọn ilé ìtàn forí pamọ́ la máa wú jáde báyìí tá a dẹ̀ ṣe bó ṣe yá ṣe fún wọn. ẹ sọ́nlẹ̀ ẹ̀sẹ̀ bí kan pé lẹ́ni tó kù báyìí o ọjọ́ ti lọ ó ti lọ. ká pàrọwà sí gbogbo wọn náà tó ọlọ́run ní í ṣe wà ní kó lọ̀rọ̀ sí ọlọ́run gbèsè kí ara ò dẹ̀ ní ẹnìkọ̀ọ̀kan wá àmì olúwa àmì o. owó tá a gbà yí a mọ̀ pé dáadáa náà la fi ṣe dáadáa tá a dẹ̀ wá fi ṣe àtọ́ka sí ire náà ló yẹ kó jẹ́ kò sẹ̀dìgbà tábà tó wá ń fi agídí wọ́ra wa tá a ká gbajúmọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ò ní bàjẹ́ gbogbo wa náà la mọ̀ pé ìlú ni wá. títí ọjọ́ mẹ́jọ tátọjọ́ máa pàdé lórúkọ aláṣẹ àti olùdarí Ọ̀ṣun Microcredit Agency bàbá wa ẹ̀dà Adésànyà Ọlọ́pàdé mo kí yín ẹ̀kú àtàárọ̀ ẹ̀kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o lórúkọ gbogbo àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n bá wọn wá sí ilé ìgbóhùnsáfẹ́fẹ́ ń bí ọ̀gbẹ́ni Sẹ̀mí Ọlájídé àti Ọláyíwọlá the great Ọláoyè mo kí gbogbo yín o ẹ̀kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o láti Ìfẹ́lódún Microfinance Bank ọpẹ́ pàtàkì fún aláṣẹ àti olùdarí báńkì alábọ́dé yìí Alhaji Bọ́lájí Taofik àti gbogbo àwọn òṣìṣẹ́ wọn pátápátá nílé tí ọ̀gbẹ́ni Owóyẹmí Jamiu àti comrade Abdulmalik Ayọ̀mídé tí wọ́n wá ṣojú fún wọn àdúgbò pọ̀ lọ́wọ́ yín o kò ní rẹ̀ yín o àmàjù yín ṣe lórúkọ Abdulateef Adébísí àti Adétọ́lá Adégbìtẹ́ títí ọjọ́ mẹ́jọ tátùjọ pàdé láyọ̀ àti àlàáfíà Yèyé Oge Ọlábísí làwà Bọ́lárìnwá ní orúkọ tèmi títí ọjọ́ mẹ́jọ ire o. ọ̀kan ṣoṣo àjànàkú tí ń migbó kìjikìji 104.5. ògòǹgò lọ bá ẹyẹ kìnìún lọ fẹ́ràn ojú ọ̀rọ̀ ní bàbá omi ìjímèrè ní bàbá ọ̀bọ níbi káṣètò tó kù àyà ọ̀. OSBC ní bàbá wọn. OSBC ní bàbá wọn. àràbà ní bàbá ẹni àbátí bálákà ní bàbá wọn kọ́ wà nílé lóko lẹ́yìn odi. táíwò ṣọ̀kan ní wíkẹ́ tó tó yọrantí àtẹ̀rẹ́ ìdárayá. àwa la bá ṣàkà agbẹ́sìn àbẹ̀rẹ̀ ọmọlẹ́gbẹ̀. ilé àwíyé lókè bálẹ̀ láfi kalẹ̀ sí o. lórí ìkànnì 104.5. àtúwà lórí ẹ̀rọ ayélujára ṣe é gbọ́. OSBC ní bàbá o. OSBC ní bàbá o. OSBC ní bàbá o. OSBC àwa lóṣù pàwọ́ àwa lóṣù pàwọ́ àwa lóṣù.
òṣùpá àmọ́lẹ̀ ròṣò kárí ayé. Kárí ayé làwà. Wọ́n bọ̀ wá lálẹ́. Wọ́n bọ̀ wá nílò. Kárí ayé làwà. Wọ́n bọ̀ wá níbi gbogbo. Àwa nìràwọ̀ ọ̀sán tó bá gbà lẹ́rù. Tuntun yòó. Kárí ayé. OSBC àgbà tiwa ló tó rò lọ àwa lọba tó téyín erin fọn. Listening to OSBC Radio 104.5 FM in Ilearioluwa, Okebaloshowo. Welcome to our commercial Konamoki Ekale Ekabosi Abala Ipolowo ọjà wa. Ìkéde òkú a fi tẹ̀dùntẹ̀dùn kan ṣùgbọ́n pẹ̀lú ọpẹ́ sí Olúwa kéde ètò ìsìnkú àti ìjáde òkú bàbá wa ọmọọba Bísí Àyàndògún tí gbogbo ènìyàn mọ̀ sí olórí ẹbí ilé ọba Olúdélé ìlú Àdà. Ẹni tí ó fi ilé ayé òṣì ohun ẹ̀ṣẹ̀ yìí sílẹ̀ lọ sí ilé ayérayé lẹ́yìn tí wọ́n ti lo ọdún 95 years lókè ìpẹ́. Ètò ìsìnkú wọn lọ báyìí. Àṣálẹ́ onígbàgbọ́ yóò wáyé ní ilé olóògbé ilé ọba Olúdélé ìlú Àdà ní ọjọ́ Àlàmísì ọjọ́ 16 oṣù yìí, Thursday 16th of June 2022. Ètò ìsìnkú àti ìjáde òkú yóò wáyé ní ilé ìjọsìn